Ọlọ́run trust in the power of Allah. Kí ni ìgbàgbọ́ nínú Ọlọ́run túmọ̀ sí nínú ìrìn àjò ẹ̀dá láyé? Ọ̀pọ̀ ló ń gbàdúrà ṣùgbọ́n tí ìgbàgbọ́ rẹ̀ jìnnà sọ́lọ́run ọba Allah. Ètò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run ní mo fún wa lóye àwọn irúfẹ́ nǹkan tí agbára Ọlọ́run ti ṣe nínú ayé ọ̀pọ̀ ẹ̀dá. Ẹ pàdé Haji Kamaru Zama lórí ìkànnì Ìrì 96.1 FM ní gbogbo ọjọ́ Jímọ̀ bẹ̀rẹ̀ láago 12 sáago kan ọ̀sán. Haji Kamaru Zama lọ́lọ́run fi ọgbọ́n òun ìmọ̀ fún láti máa tukọ̀ ètò pẹ̀lú èdè Lárúbáwá, èdè òyìnbó àti ní èdè Yorùbá. Bákan náà ni abala matchmaking láti lọ́kọ tàbí láya lọ́nà tó fini lọ́kàn balẹ̀ kò ní gbẹ̀yìn lórí ètò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run trust in the power of Allah. Ní gbogbo ọjọ́ Jímọ̀ ni ètò máa gbéra sọ Ìrì 96.1 FM ní ẹ̀yìn sí. Fún àlàyé tó kún kẹ́kẹ́ ẹ pè Haji Kamaru Zama sórí 0803 513 2586. Ètò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run kò ṣeé má gbọ́ ètò ni. Ẹnu ẹni la fi ń bèrè ohun tí ẹ̀dá bá ń fẹ́. Mo ti bèrè dákun sílẹ̀kùn gbígbàdúrà ọba rẹ̀. Má jò já sásán. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله أكبر كبيرا الله أكبر كبيرا الله أكبر كبيرا والحمد لله كثيرا اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليما كثيرا. We are giving thanks to Allah subhanahu wa ta'ala. Gratitudes go to our Maker who is there for us, who is preserving us. And at the same time, Allah is our Maker. We rest assured that He is Alpha and Omega. He knows our beginning, and at the same time, our end as well. Because Allah knows everything. Knowledge belongs to Allah. Allah is grand knowledgeable. He knows everything. He is aware of everything. Nothing passes except with adequate knowledge of our Maker, who is there for us, who is providing for us. My brothers and sisters, let us think about how we are going to bank on Him, how we are going to depend on Him, how we are going to rely on Him, because Allah is sufficient for you and I. Let us think about our Maker all the time. My brothers and sisters, we must never forget our primary assignment. Our primary assignment is to worship Allah. Our primary assignment is to think about our Creator. We need to submit to Him, and at the same time, we need to listen to His words. My brothers and sisters, let us think about the day that we are going to return to our Maker. My brothers and sisters, we have to understand very well Prophet Muhammad came with the words of Allah subhanahu wa ta'ala, and he delivered all rightly. Where are we at the moment? Let us think about the right things to do at the right time. And we must understand very well the two instructions from above. What Allah says, coupled with what Prophet Muhammad said respectively. Let us think about Allah subhanahu wa ta'ala. I remain Haji Kamaru Zama. Let us go for a short break. Ṣe fún mi láyé wọ́lá pé mi ò lẹ́ lómìíràn tí mo lè kékeré jọ̀wọ́ lọ ṣòre fún mi lásìkò má jẹ́ kọ́ta ayọ̀ mi Ọlọ́run ìgbéga tí mi ò lérò lọ́kàn mi ni kò fi ta mí lọ́rẹ omi ojú mi bèrè àánú rẹ̀ wá dá mi lọ́lá. Ìrètí mi nínú ọdún yìí dákun má jẹ́ ọjọ́ sásán. Nínú ọdún yìí Olúwa mi ò ẹnu mi ní ìrè. Ìrètí mi nínú ọdún yìí dákun má jẹ́ ọjà sásán ẹnu ẹni la fi ń bèrè ohun.
العسر يسرا ربنا أعلاك قدرا يا إمام الأنبياء أنت في الوجدان حي أنت للعينين ضي أنت عند الحوض ري أنت هاد وصفي يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات. إخواني في الدين محمد، في هذا اليوم نتكلم على أمر عظيم. أين نحن إخواني في الدين محمد أيها الأدباء؟ هذا برنامجنا أيها الأدباء، أيها العقلاء في كل مكان، أيها الفصحاء كذا أيها البلغاء. أين نحن في كلام الرحمن؟ لقد كنا في حديقة الإسلام، والإسلام بالطهارة، والإسلام بالطهارة. إخواني في الدين محمد أيها الناس، أنت المسلم أنا مسلم، إخواني في الدين محمد، ولكن الإسلام بشروط. أين نحن إخواني في الدين محمد في هذا اليوم؟ نتكلم على أمر عظيم كما قلت من قبل، نتكلم على الطهارة. الطهارة هي تنقسم إلى قسمين: طهارة الباطنية كذا طهارة الظاهرية، بمعنى طهارة الجسد كذا طهارة القلب. وحيث نتكلم على الطهارة تطهيرا، نتكلم على الطهارة بنظرة الفقهية، بنظرة فقهية إخواني في الدين محمد. وحيث نتكلم على الطهارة، لقد قلت طهارة القلب نحتاج إليها، كذا طهارة الجسد نحتاج إليها. وحيث نتكلم على طهارة الجسد نتكلم على إزالة هذا، نتكلم على إزالة الحدث كذا إزالة النجس. وأما طهارة القلب والله العظيم بذكر الله وباستغفار وبقلب السليم. أين أنت؟ لقد عرفنا جدا. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله طيب لا يقبل إلا طيبا. الطهارة أو النظافة شطر الإيمان، العبادة المشروعة المقبولة. وأي العبادة التي نتكلم عليه؟ والله نتكلم على العبادة بالهذا بالطهارتين، بمعنى بطهارة القلب كذا وبطهارة هذا وبطهارة الجسد. أين أنت؟ استعدادنا للرمضان نتكلم على أمرين، بمعنى نتكلم على طهارتين، نتكلم على طهارة القلب وكذا طهارة الجسد. إخواني في الدين محمد، دم طيبا، زد في تقى، دع ظالما. صلوات الله عليك.
far from you, yet to me you were always so close. I wandered lost in the dark. I closed my eyes to all the signs you put in my way. I walked every day further and further away from you. Ooh, Allah, you brought me home. I thank you with every breath I take. Alhamdulillah, Alhamdulillah, all praises to Allah. alhamdulilayi rabbil alamin. adu ọpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, ọba tó ní ta ni, ọba àná, ọba òní, ọba ọjọ́ gbogbo, ọba àgbà gbogbo, ọba àsìkò gbogbo, ọba tó ní gbogbo nǹkan, ọba tí gbogbo nǹkan ń sá lọ́ọ́ bá òun náà lọ́lọ́run. ọba tá a wá ń sọ ọba tó gba gbogbo ni, ọba tó lóye gbogbo, ọba tó nímọ̀ gbogbo, ọba tó ṣe pé gbogbo ń tá a lérò àti ń tá a lérò, ń tá a mọ̀ àti ń tá a mọ̀, gbogbo nǹkan ní pọ́lọ́n. ọba tá a wá ń sọ yìí Yorùbá wọ Ọlọ́run títí, Yorùbá fẹ́ ròyìn Ọlọ́run títí, wọ́n ní abetilukára bí ajere. Allahu Akbar. ìtumọ̀ rẹ̀ náà ni pé kò sí àwọn ọ̀jọ̀gbọ́n nígbà wọn tún ròyìn Ọlọ́run, wọ́n ní yá sàmìà kulli najwa. ọba tá à ń sọ yìí òun náà lọ́ba tí mo gbọ́ ìrúkúlé ọkàn, ń tá à ń rò yóò sì máa mọ̀ ọ́, ń tá à ń rò ó tiẹ̀ ti mọ̀ gan kó tó di paàrò. nígbà táwọn wá ń rò lọ tó ṣe pé kò sí bí yẹn ṣe lè súnmọ́ yẹn tó láyé, kò sí ẹni yẹn bó ṣe lè súnmọ́ yẹn tó kó gbórí léyàn nínú, kó gbórí léyàn láyà, kò lè mọ̀ tá à ń rò. ọba táwọn ń sọ yìí ọba ni ọba tá à ń sọ yìí òun ló ní mímọ̀, òun lọ́ba tó mọ̀, òun ló mọ bó ti mọ̀, òun ló mọ bá a ti mọ̀. Allahu Akbar. ọba táwọn ń sọ yìí òun náà la fọpẹ́ fún ọba àná, ọba òní, ọba ọjọ́ gbogbo, ọba àsìkò gbogbo. ìròyìn ènìyàn a lè fi wéròyìn Ọlọ́run, ìròyìn Ọlọ́run ò jọ tèèyàn, torí àwọn ẹni àná nínú ènìyàn wọ́n ti lọ, Ọlọ́run ló ní rí bẹ́ẹ̀. àwa táwọn bẹ̀ ń bẹ̀ ní àwa náà ń lò ó lọ́nu ni, tó bá dọ̀la àwọn kan náà tó gbà pò wa. ọba tá a wá ń sọ yìí ọba tẹ́nìkan ò ní gba ààyè rẹ̀ ni, ọba tẹ́nìkan ò tó gbé ni, ọba tó ṣe pé òun ló ní gbogbo nǹkan. àwa dúpẹ́ fún Ọlọ́run. àwa tọrọ ìka tọrọ ìgè fún Ànábì wa Muhammad, ànábì tó ṣe pé òun ni Ọlọ́run dá, dídá tó dá ó sì fún un ní oríṣiríṣi àwọn àmúyẹ, àwọn àpèmọ́ra ẹni tó ní agbára, àwọn nǹkan àmúyẹ Ọlọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run má sábà kí Ànábì wa Muhammad, àwọn sàhábà kiram ọlọ́dẹ́kùn sábà kẹ́ wọn. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, àkírà wa káàbọ̀ sí orí ètò wa ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run, ètò tí yóò máa bá tẹ́gùn ṣọ̀rẹ́, tí máa bá tẹ́gùn ṣọ̀rẹ́ ní gbogbo ọjọ́ Jímọ̀ déédéé aago 12 sí aago 1 gbáko. ọba tó ní wa kò ní pa wá lẹ́kún. àkírà wa kú oríire, àkírà wa kú mọ́ra sílẹ̀ fún ọ̀gá oṣù tí ọ̀gá òru ń bẹ nínú rẹ̀. Allahu Akbar. ọ̀gá ọjọ́ lọ́jọ́ Jímọ̀, ọ̀gá oṣù, ọ̀gá gbogbo oṣù láyé, sayyidu shuhur, ọ̀gá gbogbo oṣù òní oṣù Ramadan. gbogbo òru ayé, ọ̀gá gbogbo òru òun náà ni òru Laylatul Qadr inú Ramadan tọ́lọ́ ń sọ Al-Qur'an kalẹ̀. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, à ń kíra wa káàbọ̀ sí orí ètò yìí, a sì tún kíra wa kú ìmúrasílẹ̀ ààwẹ̀ Ramadan. gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé àkìyín, gbogbo ẹ̀yin onímọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń sọ tá a gbọ́ lẹ́nu yín kó tó di pa àná mọ̀ sọ, tẹ́ ẹ kọ́ wa kó tó di pa àná ń kà á. àkìyín o, àkì gbogbo ẹ̀yin onímọ̀ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. bàbá wa ìmáàmù wa àgbà ní ìlú Ìbàdàn, àkì wọn, bàbá wa gbọ́tọ́mọ kékeré, Ọlọ́run mọ́sàjẹ́mi bàbá ogun, gbogbo àwọn onímọ̀ pátá àkì wa o, ọba tó níyìn kò ní pa yín lẹ́kún. àkìrà kú mọ́ra sílẹ̀ àwẹ̀ Ramadan, ọlọ́mọsàjọba wa láyé,
ó ṣàjọba aláyè tó dáa. èyí tí a máa gbéyẹ̀wò lónìí ó náà ní isti'daduna li Ramadan, ìmúrasílẹ̀ wa fún ààwẹ̀ Ramadan. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, tá a bá ní ààwẹ̀ Ramadan, gbogbo tí yẹn bá fẹ́ ṣe pátá ìyẹn gbọ́dọ̀ ní tí ó ṣe kó tó di pórí nǹkan yẹn ṣe. gbogbo tí yẹn bá fẹ́ ṣe ìyẹn gbọ́dọ̀ béèrè dáadáa pé kí ni ń ṣe kó tó di pé nǹkan yẹn dé, bó mo sì lè rí nǹkan yẹn ṣe, bó ni nǹkan yẹn ó sì ṣe kí là á ṣe tá a fi rí nǹkan ṣe, báwo láti ṣe tá a fi rí nǹkan yẹn ṣe, kí ni ìmúrasílẹ̀ wa, kí ni ìmúrasílẹ̀ wa tá a fi kùnà Ramadan. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ó pàtàkì púpọ̀ ká gbààwẹ̀ ká má jẹun, òfin tó di àwẹ̀. sífàtún mashru'atu, ìròyìn tá a ṣe lófin tó di àwẹ̀. aw min sífàtì tata shari'a, nínú àwọn òfin tó di àwẹ̀. ìmísàkul jawarihi, ká kó gbogbo oríkèéríkèé ara wa ká kó dúró. alfam subhanallah zahiran wa batinan faqat, èyí tó hàn nínú oríkèéríkèé ara wa àtèyí tó pamọ́ tá à ń wa sọ́bù mọ́lẹ̀. báwo la ṣe kóra dúró ní báwo la ṣe kó dúró lọ́sàn-án Ramadan. Allahu akbar. nínú àwọn òfin tó di àwẹ̀ nu tá a bá ti dénú àwẹ̀ gangan a mọ̀ tọwọ́ bọ̀ kama qalat ash-shari'a, gẹ́gẹ́ bí òfin Islam gangan ti sọ. àmọ́ ìmúrasílẹ̀ wa la fẹ́ sọ lónìí. kí ni ìmúrasílẹ̀ wa? ìmọ́tótó, ká ṣe ìmára. ìmára tá a wá ń sọ yìí méjì ni ìmára. a ṣe ìmára ọkàn, a sì ṣe ìmára ti ara. ìmára tọkàn làkọ́kọ́ ná. ìmára tọkàn ni àkọ́kọ́. inú oṣù Ramadan, kó tó di pé Ramadan dé, ọkàn wa gbọ́dọ̀ mọ́. báwo lẹ̀dá tí fọkàn ẹni, báwo ni ẹ̀dá ò sì máa fọkàn rẹ̀ mọ́ kó tó di pé oṣù kẹ́, oṣù gẹ̀, oṣù àánú, oṣù bùkún kó tó di pé ó dé. oṣù tó ṣe pé tó bá ti wu ayé, òòrùn kọjá ká máa béèrè pọ̀yọ àbí ọ̀yọ́. karosíìnì ò ní dálẹ̀ kó má ràn wọ́n. bẹ́ẹ̀ ni oṣù tá à ń sọ yìí, tó bá ti dé ó ti dé nìyẹn. tó bá ti dé gbogbo ayé ò ti mọ̀ pé ó ti dé. àjànàkú ó kọjá pé ìrì nǹkan, àbí àjànàkú ó kọjá pé mo rẹ́ràn kó kan ó kàn lọ fìrí. rárá o, wọ́n ní àjànàkú ó kọjá pé mo rí nǹkan fìrí. bọ́ ọba rí irin sọpọ́ rí irin. oṣù Ramadan ní jẹ́ bẹ́ẹ̀. oṣù yìí náà ni ó máa sọ fún wa pé tọ́ àníṣẹ́ oríire àdúrà tá a bá ń ṣe yó gbà, gbogbo sàárà tá a bá ṣe yó gòkè lọ bọ́lọ́hun. àwẹ̀ tá a bá gbà tá a gbà pẹ̀lú òfin, kìí ṣẹnìkan àwọn màláìkà kan ò kápá àti bá a ṣe ṣírò rẹ̀. Ọlọ́run ni ẹ fàwẹ́lẹ̀ fún mi ẹ̀yin màláìkà, èmi tí mo ní wọ́n gbà, èmi náà ní í ṣẹ̀san rẹ̀, torí èmi náà ní mójútó fúnra mi. Ramadan, ọmọ ènìyàn tí ń gbọ́ mi, taharatul qalbi, ká fọkàn wa mọ́ pẹ̀lú istikfar, ká sẹ́rí kúrò níbi ẹ̀ṣẹ̀. wasari'u ila magfiratin, wasari'u, ẹ sáré tètè. ọmọ ènìyàn kó Ramadan ń bọ̀, wasari'u, ẹ gbìyànjú, ẹ sáré tètè. ijtahidu, ẹ gbìyànjú. irji'u min hadha min adh-dhunubi ila istikfari, ẹ já kúrò níbi ẹ̀ṣẹ̀. kámọ́ ní Ramadan ti ń dé, ìní dẹ́ṣẹ̀ mọ́. ẹ̀ṣẹ̀ tí ń bá dámọ́ tí Ramadan bá dé, ìní dámọ́. tó bá tún lọ yín pò ń bẹ̀. ìmúrasílẹ̀ ká fọkàn wa mọ́, ká fọkàn wa mọ́, istikfar, ká wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. bákan náà ká ṣẹ́rí kúrò níbi ẹ̀ṣẹ̀, ká ṣẹ́rí kúrò níbi ẹ̀ṣẹ̀, ká fọkàn wa mọ́. bọ́kàn wa bá mọ́, tá a pinnu. inú àwọn ọ̀nà tọ́kàn yẹn sì mọ́ gbà mọ́, òun náà ní kíyàn ní azmu. ani hadha ani sayyi'a
aw ani sharri aw ani dhanbi aw ani al-khataya. ó náà ni kíyàn ó sẹ́rí padà, kíyàn ó nípinnu, kíyàn ó ní dàmúrè, kíyàn ó di àmúrè ẹ̀mí rẹ̀ pé àníṣẹ́ ìní dẹ́ṣẹ̀ mọ́ níṣẹ́, àníṣẹ́ mo ti ń ṣe kínní ìbọn àwẹ̀ tí ń dé, àwẹ̀ tí ń súnmọ́, ìní dẹ́ṣẹ̀ mọ́, ìmọ̀ wá ṣàdúrà ọlọ́run gbogbo àwọn tó ṣẹ̀mí pátá mo foríjì wọ́n, mo foríjì wọ́n, mo foríjì wọ́n. torí ń tà ń sọ Ramadan tí ń bọ̀ wọ́n là ń pè ní ar-rihlatu ar-ruhiyya, ìrìn àjò ẹ̀mí ni. ìrìn tá a bá wá fẹ́ fẹ̀mí ṣe àfi ká fún ẹ̀mí yẹn mọ́ kó tó di pa fẹ̀mí rìnrìn àjò yẹn. gbogbo ń tá a bá fẹ́ fi ẹ̀mí darí, ń tá a bá fẹ́ fara darí, tá a bá sì ṣe àwọn èèyàn lè sọ fún wa pé wọ́n ń ṣe báyìí, àmọ́ ń tá a bá fẹ́ fẹ̀mí darí Ọlọ́run nìkan ní rí wa. tó bá dàrú ẹni tó súnmọ́ wa ò ní mọ̀. ẹ jẹ́ wá fọ ẹ̀mí wa mọ́, ẹ jẹ́ fọ ẹ̀mí wa mọ́, pàápàá jùlọ láàrin ọkọ àtaya. ìjà tí ọkọ àtaya bá ń jà kí wọ́n má já wọnú Ramadan. kọ́kọ́ forí jìn ìyàwó kíyàwó forí jìn ọkọ, kí bàbá ó forí jìn ọmọ, kí ọmọ ó forí jìn bàbá rẹ̀. Ramadan ló dé yìí, ṣebí Ramadan tiẹ̀ ti ń bọ̀, ìní fi owó kankan ránṣẹ́ sí bàbá mi, ìní ṣe nǹkan kan fún wọn, ṣebí Ramadan ní ń bọ̀ yìí. mo mọ̀ pé wọ́n pè mí, mọ́ ní àníyàn bẹ́ẹ̀, mọ́ ní ẹ̀mí bẹ́ẹ̀. ń ta aláṣẹ, ń ta àsọpá ṣe, àbí ń ta àsọpá àní ṣe, àbí bẹ́ẹ̀ kọ́, ń ta lérò pa lágbára rẹ̀ pé àwa ní ṣe. ẹ mọ́ gbàgbé, kò sí ní tó ṣe, Ọlọ́run ni ó ṣe ló fi ṣe, kò sí ní tó ṣe, Ọlọ́run mọ̀ sí ló fi ṣe. nǹkan kan ò ní ṣe, Ọlọ́run pàṣẹ kó ṣe ló fi ṣe. kọ́ wá sọ pé nǹkan kan ṣe, ẹni tó ṣe kó mọ̀ ríra rẹ̀ gẹ́gẹ́ bí pọ́ùn ló ṣe. ọba tó ní ó ṣe é ṣe, òun ni kó fẹ̀mí tì sí lọ́dọ̀, pọ́ùn ló gbà á, òun ló ní ó ṣe é ṣe. táwọn ò bá kúkú ṣe, ẹlòmíì ó ṣe, tọrọ lọ́n ti kádàrá pé yóò ṣe. ẹni tí ó wàá ṣe sábàbí rẹ̀ Ọlọ́run ló mọ̀, ó wá lọ àwọn fún ní sábàbí. ẹ dákun, ẹni tó kọ kádàrá ju ní sábàbí lọ. kọ́ ọmọ ọmọ dàníyàn pé ń febi pa bàbá mi. pàápàá jùlọ àwọn arúgbó wa, ẹ dákun. ìyàwó àwẹ̀ ló dé yìí, ìní dáná fún, yóò máa jẹ búrẹ́dì lóru ni. ìyàwó ọkọ, ẹ dákun, ẹ jẹ́ kẹ́mi wọ́n mọ́. ọ̀pọ̀lọpọ̀ míì máa ń ríra rẹ̀ gẹ́gẹ́ bí alágbára lónìí. Ọlọ́run tóbi púpọ̀, méjì lọ́lọ́run dẹ́ẹ̀dá. ẹlòmíì ò ní yóò sì máa láníyàn pé tí n bá ní ìyín sì ṣe ní. ẹlòmíì ní yóò máa ní mo ní ìyín sì fara ní lágbájá. Allahu Akbar. Al-insanu naw'ani, ìran méjì náà lè yan. ẹlòmíì ò máa láníyàn pé tí n bá ní mo ti ní báyìí sì fara ní lágbájá. ẹlòmíì ò máa sọ pé, ẹlòmíì nínú èèyàn yóò máa ní ìntì ní, àmọ́ tí n bá ní àwọn èèyàn ó gbádùn, àwọn èèyàn wọn ò rí dẹ́kun. Allahu Akbar, Allahu Akbar. ọmọ ènìyàn ẹjẹ́ ajẹ́ ní tí ó láníyàn pé tí n bá ní ara ò ní níyàn. ẹjẹ́ kúrò níbi ẹ̀mí pé mo ti ní ìfara ní. ẹ má jẹ́ gbàgbé Ọlọ́run ni al-muntakimu, ọba tí máa fìyà jẹ ni pẹ̀lú èrò ẹ̀dá, ọba tí máa fìyà jẹ ni pẹ̀lú iṣẹ́ ẹ̀dá, ọba tí máa fìyà jẹ ni pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀dá. ṣebí tíyẹn bá sì sọ la yóò tó mú gbà mí, ṣebí tíyẹn bá sì ṣe làwọn èèyàn tó sọ pé ẹ fòfin dé. ọ̀tọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀. tíyẹn bá ṣe èrò rò, tíyẹn bá lérò bú, ẹ̀san ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀. tọrọ bàtà ń sọ yìí, subhanallah, la ta'khuzuhu sinatun wala nawm. subhanallah, ya sami'a kulli najwa. subhanallah, ọba tó ṣe pé ojú rẹ̀ sùn, ojú rẹ̀ tó gbé, gbogbo nǹkan ló gbọ́, gbogbo nǹkan ló rí, gbogbo nǹkan ló yé, gbogbo ibi tí nǹkan wà, nǹkan tí ń bẹ nù nǹkan, nǹkan tí wọ́n fi sínú nǹkan, àtẹni tó fi nǹkan sínú nǹkan, àti tí wọ́n fi pamọ́ sínú nǹkan, àti nǹkan tí wọ́n gbé sáàyè nǹkan, àti nǹkan tí wọ́n da nǹkan bò. ọba tó ń kàǹkà orí gbogbo nǹkan. ọba tá a wá ń sọ yìí, ọba tó tó sáàdì ni, ọba tó tó bẹ̀rù ni. a gbọ́dọ̀ fọkàn wa mọ́ dáadáa, a gbọ́dọ̀ jẹ́ kọ́kàn wa mọ́ dáadáa.
My brothers and sisters, we are welcoming you back on our wonderful program where we are talking about what Allah requests for, what Allah demands for. As we understand very well, Islam, it has to do with spiritual journey and at the same time physical journey. The spiritual or spirituality is bigger than physical aspect of life. Let us get it right. Islam right now, we are talking about the spiritual journey that we are preparing for. And when we are talking about the preparation, when we are talking about the expectation, there must be sound preparation as well. Why preparation and expectations are moving together? These are two things that are moving together, collocating each other. Spiritual journey. Now we are talking about how we are going to purify our minds. We have to purify our mind. We have to purify our minds with act of seeking forgiveness. Seeking forgiveness, my brothers and sisters. You are not perfect. I am not perfect. Please and please say sorry to them for your shortcomings. Ask for forgiveness. You are not perfect. You have your inadequacies. I have my own as well. No one is perfect. Your offense among humans. Think about how you are going to think or seeking forgiveness from them. My brothers and sisters, where are we? Ramadan is now tapping the door. We have to purify our mind. We have to think about how we are going to put a smile in the faces of the people. Husband and wife, let us think about how we are going to resolve disputes, conflict, discrepancy, compact, misunderstanding among ourselves. Husband at home, Ramadan, what can we do that we serve as preparation towards the Ramadan? My brothers and sisters, we ought to purify our mind by having good mind. Husband and wife, children to your parents, where are you? Where are you? Who are you at the moment? Wherever you may find yourself, think about your parents. Look after your parents. Here is the time that you can put a smile in their faces. Wife, please and please, don't be bitter to your husband. Husband, look after your wife. Forgive her. Think about how you people started. And be good, be kind, be polite to each other so that we can have peace. And Allah will be pleased with us as well. To please Allah, we are to think about how we are going to please, or how we are going to put a smile in the faces of the people. Where are we at the moment? Let us think about how we are going to be good. And at the same time, we have to listen to the word of Allah subhanahu wa ta'ala. The Islam that we are talking about is a religion that teaches us the right things to do at the right time to the right people. And at the same time, we have to understand very well, Allah is keeping records. Allah is keeping records. Humans' records start from words and action, while Allah's record start from our good intention down to the ways and at the same time action. These are three stages that Allah gathered together, compiled together to put our deeds, my brothers and sisters, or to records our action and inaction as well. My brothers and sisters, let us think about forgiveness. Don't forget, sometimes we need to neglect reaction because actor with the action did it intentionally. Let us get it right. Action done or did by who?
by actor, and he did it perfectly. He did it intentionally. Let us forget about the reaction. Don't react. Not everything that one can react to. Not everything one can think about reaction. Not everything one can what? One can think of reaction as well. Sometimes just let go for the sake of peace. Because with the peace, we will surely attain the progress. With the progress, we will attain promotion. With the promotion, we will surely understand what we call success. With the success, there must be enjoyment. Why enjoyment, my brothers and sisters, will make us live longer. That is Islam for us. Islam is the religion of peace. Let us think about how we are going to be good. My brothers and sisters, we can be good. And at the same time, our mind is the what? It's the director of our words and action. I repeat, our word, our intention rather, our intention is the director, coordinator, manager of our words and action. Purify your intention by forgiving people, and at the same time by seeking forgiveness from Allah as well. ليتك دوما قريب. فيك الحب زاد عم العباد يا خير زاد. رمضان يا شهر القرآن فيك أذوق حلاوة الإيمان. لا لا تنقضي أنت للروح دواء. رمضان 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 يا حبيب. رمضان رمضان ليتك دوما قريب. إخواني في الدين محمد، يا أخي في الإسلام أيها الإنسان، أين أنت في الإسلام؟ هذا الإسلام كامل، هذا الإسلام جميل. هذا الإسلام بالطهارة، بمعنى بالطهارتين، بطهارة القلب كذا بطهارة الجسد. إخواني في الدين محمد، وإذ نتكلم على طهارة القلب نتكلم على قلب السليم، القلب السليم. إخواني في الدين محمد، نتكلم على نية خالصة طاهرة شاملة كاملة مقبولة عند الله. ولقد عرفنا جدا هذا الرسول صلى الله عليه وسلم جاء بحديث الذي لا ينطق عن الهوى. لما جمع الرسول صلى الله عليه وسلم أصحابه قال الرسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. هذا حديث الرسول صلى الله عليه وسلم إلى آخره. إخواني في الدين محمد، كن محسنا بالنية الخير، كن طيبا بالنية الخير، وكن مصلحا بالنية الخير، ولكن الله في ملكه وجلاله إن الله يحب المحسنين، إن الله لا يحب الظالمين، وإن الله لا يحب الفاسقين، وإن الله لا يهدي قوم الظالمين. أين نحن بالإحسان؟ ولكن الإسلام والله العظيم بالإحسان. حيث نتكلم على الإحسان نتكلم على الإسلام، وحيث نتكلم على الإسلام نتكلم على الإحسان. إخواني في الدين محمد، كما عرفنا عند الفقهاء بمعنى بنظرة الفقهية نتكلم على مراتب الدين، مراتب الدين الثلاثة. إخواني في الدين محمد، معرفة
الإحسان كذا الإسلام، ما زلنا نتكلم على الإيمان، وهذه مراتب الدين. الإحسان أقول أيضا الإحسان الإسلام كذا الإيمان. أين أنت بهذا؟ بإتمام الإسلام، إتمام الإسلام أو بداية الإسلام والله من نية خالصة. كن محسنا، كن محسنا، كما قال بعض الفقهاء: اصلح نفسك وادعوا الله. سبحان الله. العبادة في الإسلام والله العظيم من نية إلى هذا، إلى القول، ومن قول إلى الفعل. وهذا الرسول صلى الله عليه وسلم هو محمود بالقول وبالفعل، وكذا كان الرسول وعاش الرسول صلى الله عليه وسلم والله بنية إسلامية، بمعنى بنية والله العظيم مقبولة عند الله. لقد قبل الله الرسول صلى الله عليه وسلم لا لأجل شيء والله العظيم بإحسانه وبعمله. وما أنت عند الرسول صلى الله عليه وسلم. لقد قال سبحانه وتعالى، لقد قال سبحانه وتعالى، بمعنى يقول عزيز الجبار في حديقة كلامه عند صفات الرسول صلى الله عليه وسلم: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. أين أنت في الإسلام؟ وأين أنت بالرسول الله صلى الله عليه وسلم؟ أمرنا الله سبحانه وتعالى بهذا باتباعتين، بمعنى وعلينا بطاعة الله كذا وعلينا بطاعة الرسول. روحي دواء رمضان يا حبيب عليك. ẹ̀kọ́ tó yè koro ní ọ̀pákùtẹ̀lé ọjọ́ ọ̀la iléèwé Alaukama Group of School ní ọ̀nà àbáyọ fún ìmọ̀ tó ń ti ẹ̀kọ́ fáwọn ọmọ wa. àwọn olùkọ́ tó kájú òṣùwọ̀n tó ń ti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n wà níléèwé Alaukama Group of Schools. agbègbè tó dùn wò pẹ̀lú àwọn nǹkan mèremère ló kún bẹ́ẹ̀ bàbí. a jẹ́ pé gbogbo òbí àti alágbàtọ́ tó ń fẹ́ ìmọ̀ ẹ̀kọ́ tó ń ti ìmọ̀ Al-Quran fún àwọn ọmọ wọn. iléèwé àti Markaz Uzama ni ẹ máa bọ̀ wá tààrà. Alaukama Group of School wà ní ológun ẹrú gbọ́pá ìtẹ̀síwájú road 7 àti number 32 Agoro Smart Estate Ìdó Ìbàdàn. Markaz Uzama kalẹ̀ sí Agoro Smart Estate Ìdó Ìbàdàn. bákan náà ni Haji Kamal Uzama wà níkàlẹ̀ fún gbogbo ọ̀tọ̀kùlú. For your standard lecture you can contact Haji Kamal Uzama. Is a polyglot speaker who speaks English language, Arabic language and Yoruba language fluently to anchor the program. For sponsorship you can call Haji Kamal Uzama on 0803-513-2586. Haji Kamal Uzama, polyglot speaker. كيف سلي دون عزتك الحسنى بما في سر لا أحيط به علما بإضراب راسي. alhamdulillah, akira wa káàbọ̀ sí orí ètò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, studio line tí ẹ lè pè wá sí inshallah 09056 96 99 61 090 56 96 99 61. studio line tó wọ́kùlù wà nìyẹn 090 56 96 99 61 inshallah. Studio line tí ó wọ́kùlù wà nìyẹn. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ọba tó ní wá kò ní pa wá lẹ́kún gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ ìṣe wa. oríṣiríṣi àwọn ètò là ń gbé jáde. ọba tó ní wá kò ní pa wá lẹ́kún. àwọn ìwé wa lọ́lọ́kan òjọ̀kan tí a ti kọ ìyẹn ń bẹ bàbí inshallah. ó pọ̀ yanturu inshallah. bákan náà àwọn tí àwọn bá ń wọkọ̀ tí wọ́n bá ń wáyà Islamic matchmaking, ọba tó ní wá má jẹ́ ká ṣiṣẹ́ síjú àánú rẹ̀ wá kó lò wá fáwọn ẹni ire tí wọ́n ń wéyàn ire. kọ́lọ́n kó dáhùn kó lò wá fún wọn, kó wá má wá náà mẹ́ni ire síjú àánú rẹ̀ wá. ọba rẹ̀ kó wá fi iṣẹ́ rẹ̀ rọ̀ wá lọ́rùn lákọ̀ọ́kọ́ náà, torí bíyàn bá kíyàn ó tó ọ̀rọ̀ láti ibi tó yẹ kíyàn ó ti tó, kíyàn ó gbé ọ̀rọ̀ láti ibi tó yẹ kíyàn ó ti gbé. ẹni tó fẹ́ méyàn ire tí wọ́n fún ní ire, kó náà kọ́kọ́ lérò re, kó sì ṣiṣẹ́ re. tó bá lérò re tó ṣiṣẹ́ re, ọba re yóò fi mèyàn re,
yóò sì jẹ́ kí wọ́n fún ní ire yóò sì tó pọ̀ máwọn ẹni ire àmọ́ lórí ń bẹ̀ ni pé káwa náà kọ́kọ́ nínú ire ọba tó ní wá wọ́n ṣàṣìwá lẹ́ni ire o ṣìwá lẹ́ni ire o jẹ́ àmẹ́ni ire o fẹ́ni ire mọ̀ wá ṣàwa náà lẹ́ni ire o ọba tó ní wá mọ́ dé tòrò máa lọ́wọ́. studio line tí ẹ lè pè wá sílẹ̀ kan sí 090 56 96 99 61 lẹ́ẹ̀kan sí 090 56 96 99 61 inshallah studio line tí ó wọ kúlú wa ní ìkejì nọ́mbà kejì tí ẹ lè pè wá sí 090 39 91 65 080. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìpè ní kọ́ lura wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Inshallah studio line tí ẹ lè pè wá sí 090 56 96 99 61 lẹ́ẹ̀kan sí 090 39 91 65 80 inshallah 090 39 91 65 80 inshallah ọba tó ní wa kò ní pa á lẹ́kún gẹ́gẹ́ bí a ti ń sọ fún wa ramadana ó ti kanlẹ̀kùn ramadana ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ọba tó ní wa kò ní pa á lẹ́kún à ń fi àsìkò ìrọ̀ wá ọba tó ní wa kó má dé tùrú máa lọ́wọ́ iṣẹ́ ọlọ́run là ń ṣe é bọ̀ látàná iṣẹ́ ọlọ́run náà là ń ṣe lónìí tó bá di ọ̀la ọba tó ní wa kó má lé wa kúrò nídìí iṣẹ́ rẹ̀ kó má túbọ̀ lò wá fún iṣẹ́ rẹ̀ kó má lò wá fún iṣẹ́ rẹ̀ kó jẹ́ ká ṣe àṣeyọrí kó jẹ́ ká ṣe àṣeyọrí gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa kọ́lọ́njẹ́ á ṣàṣeyọrí lórí wọn gbogbo àwọn òbí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa kọ́lọ́njẹ́ á ṣàṣeyọrí ọlọ́mọṣàwọlá agbára rẹ̀ àsìkò tí a lè ṣiṣẹ́ olóore ní fún ẹni tí ó bá sponsor ètò wa nínú Ramadan inshallah àǹfààní wà fún wa àǹfààní wà fún wa tí iléeṣẹ́ wa ní bákan náà lórí ètò wa yìí ọba tó ní wa kò ní pa á lẹ́kún nọ́mbà tí ẹ pè wá sí tí a bá ti fẹ́ kúrò lórí ètò inshallah a sọ fún wa oṣù yìí oṣù tí ń bọ̀ yìí oṣù Ramadan yìí oṣù kẹ́ oṣù gẹ̀ bó ti wá rí yìí náà bí gbogbo ẹ ti wá rí yìí náà gbogbo ẹ ti ń sàánú ọmọ aráàánú Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀ ó ní arrahimuna yarhamuhumur rahman wa man la yarham la yurham fa innama arrahimuna min ibadihi arrahama Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀ arrahimuna àwọn tí ń sàánú yarhamuhumur rahman àwọn arrahimuna àwọn tí wọ́n ń kẹ́yàn àwọn kẹ́nikẹ́ni ẹ̀dá arrahimuna àwọn tí wọ́n ń kẹ́yàn tí wọ́n bu omi tútù síbi tí ń gbóná tí wọ́n bu omi tútù síbi tí ń gbóná nínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yarhamuhumur rahman ọlọ́run ò ní dáwọ́ ọ̀kẹ́ rẹ̀ dúró nínú ayé wọn wa man la yarham ẹni tó ní tọ́lọ̀ ń kẹ́ tí ò kẹ́yàn wa man la yarham la yurham ẹni tó ní tí ò kẹ́yàn ẹ dákun ọlọ́run ní gbà lọ́wọ́ wa ká tó mọ iye tọ́lọ̀ ń ṣe fún wa o ẹ̀jẹ̀ á nà dáadáa ẹ̀ǹdà nà dáadáa tó rọ́bà tá à ń sọ yìí ó ní fúnni ó náà ní sì tún máa gbà ó ní alaqabidu ó ní máa gbà nǹkan ó ní albasitu ó ní máa tẹ̀ nǹkan lẹ́fẹ̀ẹ́ dà tọ́lọ̀ ń bá wa fún wa tá a bá nà á mọ̀ rí kẹ́sì ni wa man la yarham la yurham ẹni tí ò bá kẹ́yìn sọ náà ó sì máa retí ìkẹ́ ọlọ́run ó lè púpọ̀ fa innama rahimuna min ibadi urrahama gbogbo àwọn tẹ́rí tí wọ́n rí ìkẹ́ tí wọ́n rí ìkẹ́ inú àwọn tí wọ́n rí ìkẹ́ lọ́wọ́ wọn dáadáa wọ́n rí ìkẹ́ yẹn torí pé àwọn náà kẹ́ àwọn èèyàn náà ni ọba tó ní wá ṣe wá lẹ́ni tí ò rí kẹ́ ọlọ́run ṣe wá lẹ́ni tí ò mọ̀ rí kẹ́ ọlọ́run anabi tó sọ láàyè kan nínú ọ̀rọ̀ rẹ̀ anabi ní irham man fil ardi yarhamukum man fis sama àwọn tó wà lórí ilẹ̀ ẹ kẹ́ wọn ọmọ ènìyàn yarhamukum man fis sama yarhamukum
yóò kẹ́yìn man fi sama subhanallah. àwọn tó wà ní sánmà táwọn bá ń kí àwọn tó wà lórí ilẹ̀ àwọn tá a jọ ń ríra wa àwọn ìkẹ́ ọlọ́run òkè ní ti ń sàn wá etí gbanú lẹ́jẹ́ gbogbo ìkẹ́ ọlọ́run ti ń gbanú lẹ́jáde àtòkè ní ti ń wà. Allahu akbar tó rọ́bà tá à ń sọ yìí ayna Allah ibo lọ́lọ́run wà sánmà ló wà fi ilmi tawhid wa huwa ala al-arshi istawa sánmà ní bẹ́ẹ̀ subhana yín wọ́n ń sọ kẹrẹ kalẹ̀ lé wa lórí tí kẹrẹ bá ti wá wọnú ilẹ̀ yóò tún jáde láti inú ilẹ̀ yóò tún bọ́ sórí ilẹ̀ ọba tó ní wá ṣé wá lẹ́ni tí ó mọ̀ rí kí ọlọ́run àmì ẹ̀mọ́ gbàgbé gbogbo àwọn ètò oníranran la lè ṣe fún àwa tá a bá sì ní iléèwé ti mùsùlùmí gbogbo nta bá fẹ́ polówó ní lórí ètò wa lágbára ọlọ́run yóò bàjẹ́ yóò bọ́jà ọba tó ní wá kò ní pa á lẹ́kún ẹja gbìyànjú sójú ọ̀nà tọ́lọ́run àwọn aláìní ń bẹ ọlọ́run ló sì dá àwọn tó ní torí àwọn aláìní àwọn táàrà ní ń bẹ ọlọ́run ló mọ̀ fún àwọn kan torí pé àwọn tí ò ní káwọn náà lè ní ọba tó ní wá kò ní pa á lẹ́kún. alhamdulilah gẹ́gẹ́ bí a ti ń sọ fún wa ọba tó ní wá kó ní pa á lẹ́kún a kú mọ́ra sílẹ̀ Ramadan ẹ dákun torí ọlọ́run gbogbo àwọn bí ṣe máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ibi tí ìmọ̀ bá wà ní tí máa ń tẹ̀lé ní àríyànjiyàn ẹ mọ́ wàá jẹ́ àgbàgbé ọba tó ní wá kó ní pa á lẹ́kún ọlọ́run gbé e kalẹ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam anabi ò yapa ọ̀rọ̀ ọlọ́run ẹ má jẹ́ káwa náà yapa ọ̀rọ̀ anabi wa Muhammad ká sì má yapa ọ̀rọ̀ ọlọ́run ọba tó ní wá kò ní pa á lẹ́kún anabi wa Muhammad ní sumu li ruhyatihi wa fatiru li ruhyatihi nba anabi sì gbé kalẹ̀ fún un sumu ẹgbàáwẹ̀ li ruhyatihi tí wọ́n bá ti rí oṣù li ruhyatihi fún rírí oṣù wa fatiru ẹ̀sùn sínú li ruhyatihi tí wọ́n bá tún ti ní wọ́n rọ́ṣù kì í ṣe dandan ni kó ṣe pé ẹnu tèmi lẹ́ẹ̀ ti gbọ́ o èmi lè má rí o ó rọrùn dáadáa ìrírí ẹlòmíì náà lè má rí ó lè ṣe páwọn míì ní òrí ó lè ṣe páwọn míì náà ní òrí ọba tó ní wá mọ́sàájì kó rọrùn fún wa ọba tó ní wá mọ́sàájì kó rọrùn fún wa gbogbo àwọn tá a mọ̀ ṣe tá a bá ti wá wọnú Ramadan tán bó la sì kí la gbọ́dọ̀ sọ kí la gbọ́dọ̀ ṣe
kí lẹ́sìn islam kọ́ wa bó la gbọ́dọ̀ ṣe gbààwẹ̀ bó la gbọ́dọ̀ ṣe kí la gbọ́dọ̀ máa ṣe nínú àwẹ̀ ọba tó ní wa musa kọ́ wa máa ṣe la hawla wala quwwata illa billahi aliyyil azim máa rẹ̀gùn náà nọ́mbà tí a lè pè mí sí lẹ́yìn ètò 08035132586 08035132586 lẹ́ẹ̀kan sí 08035132586 orúkọ mi ni Alhaji Kamal Uzama. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. ẹ̀kọ́ tó yè koro ní ọ̀pákùtẹ̀lé ọjọ́ ọ̀la iléèwé Alaukama Group of School ní ọ̀nà àbáyọ fún ìmọ̀ tó ń ti ẹ̀kọ́ fáwọn ọmọ wa àwọn olùkọ́ tó kájú òṣùwọ̀n tó ń ti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n wà níléèwé Alaukama Group of Schools agbègbè tó dùn wò pẹ̀lú àwọn nǹkan mèremère ló kún bẹ́ẹ̀ bàbí a jẹ́ pé gbogbo òbí àti alágbàtọ́ tó ń fẹ́ ìmọ̀ ẹ̀kọ́ tó ń ti Al-Quran fún àwọn ọmọ wọn iléèwé àti Markaz Uzama ni ẹ máa bọ̀ wá tààrà Alaukama Group of School wà ní ológun ẹrú gbọ́pá ìtẹ̀síwájú road 7 àti number 32 Agoro Smart Estate Ìdó Ìbàdàn Markaz Uzama kalẹ̀ sí Agoro Smart Estate Ìdó Ìbàdàn bákan náà ni Haji Kamal Uzama wà níkàlẹ̀ fún gbogbo ọ̀tọ̀kùlú for your standard lecture you can contact Haji Kamal Uzama. Is a polyglot speaker who speaks English language, Arabic language and Yoruba language fluently. To anchor the program for sponsorship you can call Haji Kamal Uzama on 0803-513-2586. Haji Kamal Uzama, polyglot speaker. 96.1 FM ẹ jẹ́ ká jọ gbọ́. You are locked into Erie 96.1 FM, the majestic station that rules the sound waves. In the heart of Africa, where the sun's golden rays illuminate the vast landscape, a kingdom of pride and heritage awaits. Welcome to the realm where royalty thrives, where the spirit of kingship echoes through the ages. Discover the majestic allure of being a king. This is Erie 96.1 FM. We are the king.